Jẹ́ ká kọrin. Òjò rọ̀, ṣeré nínú ilé, má wọ inú òjò, kí aṣọ rẹ má bà tutù, kí òtútù má bà mú ẹ. Ó máa ń hùwà tó máa ń bí ẹnu. Ṣé Nàìjíríà làwọn kan tó máa sọ pé òjò rọ̀? Ṣé òjò lélẹ̀ àbí yìnyín? A sọ wípé yìnyín rọ̀, ṣeré nínú ilé, má wọ inú yìnyín, kí aṣọ rẹ má bà gan pa, kí ìwọ fúnra rẹ má bà wá nílù. Ṣebí nǹkan tó yẹ kó kọ́ nìyẹn. Nǹkan tó máa rí ẹ sí nìyẹn. Ó yá spẹ́ẹ̀lì yìnyín. Yìnyín. Inú ẹ̀ bu òórùn sà. Yìnyín.